mo kí nílé lóko lódò lẹ́yìn òdì ìkànnì Jugba Master channels lẹ́tí wò wá ṣéun agboola Jugba Master pásọ skeleti lèlè lórúkọ mi àwọn rẹ́rìn náà ni àní sunkún lágbára Olódùmarè ogun ẹkún ò ní wọlé tọ̀ wá òkè ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá àtẹni tó fẹ́ àtẹni tí ò fẹ́ àtẹni tó dùn mọ́ nínú àtẹni tí ò dùn mọ́ nínú kì í ṣọ̀tẹ̀ o. Fact remains and it is bitter truth. Òótọ́ tó korò ni gbogbo èèyàn kọ́ ló dùn mọ́ nínú wípé Sunday Igboho bọ́ nínú ogun ẹ̀. Sunday Igboho ó bọ́ lọ́wọ́ ogun tí Buhari fi sí táwọn ọmọ Yorùbá kan náà tó gbàbọ̀dé fún. Bá a fẹ́ bá a kọ̀ bí n ṣe máa sọ nìyẹn ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ mi ẹ understand mi dáadáa pé òótọ́ korò. Bí ẹ ṣe fi Sunday Igboho lẹ̀ ìdùnnú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìbànújẹ́ ní fáwọn kan. Mo máa ń sọ nǹkan kan mi ì mọ Sunday Igboho rí kò sí ti fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n bí tá a bá ti rí òdodo kẹ́ni ẹ jẹ́ ọ̀tá wa tó bá jẹ́ òdodo ni ẹ jẹ́ ká sọ nípa ẹ̀ pé ẹni yìí kì í ṣe ni ẹ̀ ń fìyà jẹ tẹ́ ẹ bá ṣe tiyín tán ẹ fi sílẹ̀ ní tó bá wù kó ṣe ìbá àfibi sán fún yín. Ṣùgbọ́n mi ò retí nǹkan kan lọ́wọ́ anybody ṣùgbọ́n máa ń bà mí inú jẹ́ pé ọmọ Yorùbá ṣépè tí wọ́n pèlé pé àólẹ̀ tó ti yẹ kó expire ṣépè yẹn náà ló ń jà wá. Fúnra olóyè Sunday Igboho májàsọ́lá ni ẹ mọ̀ bọ́ àwọn bàbá ẹ̀ ẹ mọ̀ bọ́ àwọn ọba wa. Sunday Igboho ó bàgbàjẹ́ kò sì fọwọ́ àlàáfíà ìfijẹun ó lọ́pọlọ síbẹ̀. Ìdí tó ṣe sọ bẹ́ẹ̀ yìí nítorí pé tó bá padà bọ́ nínú ogun yẹn bó ṣe ti bọ́ yìí àwọn kóòtù dúró ọ̀tá nítorí pé ọ̀rẹ́ ọ̀tá mi ni àìmọye àwọn èèyàn tó súnmọ́ àwọn tí wọ́n pera wọn lọ́tà Sunday Igboho tí wọn ò sì gbàdúrà kó bọ́. Gbogbo ọba pátá la kípẹ́ kú oríire gbogbo ọmọ Yorùbá ni mo kí a kú oríire kì í ṣe pé oríire pé Sunday Igboho fẹ́ wá jà rárá o ṣùgbọ́n oríire wípé ọmọ Yorùbá ló gbẹ́sẹ̀ kúrò nínú ìdájọ́ aburú tí wọ́n gbélé Sunday Igboho lórí ọmọ Yorùbá ló wà nípò ọba Yorùbá náà ló sì gbé ìgbésẹ̀ torí mo ti ń wò pé Ọlọ́run má jẹ́ kí kábíyèsí gbogbo ẹ̀yin ọba lọ́ba kó jẹ́ pé ọba Igbo emir Hausa ló máa ní ẹ free Sunday Igboho ìgbà yẹn ni tá à ń sọ ọba yẹn àbúyín à ń rọ̀ yín náà ni ṣùgbọ́n nísìnyí kábíyèsí ọba Gbádéwọ̀lú Rasheed Ọládọjà kábíyèsí o òṣìfìlà forí adé o gbogbo ìdúpẹ́ tá a fẹ́ gbélé yín lọ́wọ́ yìí àmọ́ bá a ṣe lè jù torí ẹni tó bá ṣe pàtàkì sí ló máa mọ̀ túmọ̀ tá à ń sọ. Tó bá jẹ́ pé n tó gbé Sunday Igboho tó sọ́dọ̀ dáràn tó bá jẹ́ nǹkan tòótọ́ ni kò sẹ́ni tí ó mọ̀ sọ pé ẹ free yẹ. Ṣùgbọ́n tó tínú mi ṣe bákan jù ànírógun bànújẹ́ tí ọ̀rọ̀ ọmọ Yorùbá tó dùn mí jù lọ́jọ́ tí mo rí àwọn Igbo àwọn IPOB pẹ̀lú bí wọ́n ṣe ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún Kanu tí wọ́n jáde tí wọ́n ṣe rally pé Trump help àwọn fi brọ́dà wọn lẹ̀ kan fi brọ́dà wọn lẹ̀ kò jẹ̀bi ìjà àwọn ẹgbẹ́ ló ń gbé ká tiẹ̀ wá pé àwọn ọ̀nà tí wọ́n ní wọ́n sọ pé allegedly wọ́n gbé gbà ń bẹ̀ pé ẹ gbọ́dọ̀ jáde ẹ gbọ́dọ̀ ṣe gbá tí ó bá jẹ́ nǹkan tó tako constitution ìwo ni Sunday Igboho ṣe tó tako constitution then tí Kanu náà tá à ń sọ yìí wọ́n ti dájọ́ ẹ̀ o a sọ pé wọ́n ṣe dájọ́ ẹ̀ o nǹkan táwọn èèyàn ń sọ ni pé gbogbo ohun tó ṣe yìí náà só ti tó ti Bello tọ́jí bí Buhari ṣe kágò Kanu wá
wọn ò lè wá ṣé tí Buhari bá bẹ Trump náà pé òkè àwa ò lágbára ẹ̀ ẹni ń dàlú láàmú tí Buhari ò bá mọ̀ ń pẹ́ ṣé wọn ò ní gbé Bello tọ́jú ni. ilé mo fi ń sọ pé ní tí Buhari ó dolóògbé, wọn ń sọ̀rọ̀ òkú ọ̀run láìda, ó dolóògbé lónìí tó kó wá sí yìí pọ̀ ní gbogbo ìgbà tí wàhálà ń ṣẹlẹ̀ ẹ́ rí pé kò ní jáde sọ̀rọ̀, kò ní sọ nǹkan kan, ẹ̀ kàn máa gbọ́ pé ó ṣẹlẹ̀ ń bí ó ṣẹlẹ̀ lọ́hùn. allegedly wọ́n ní ní first time ẹ̀ Trump pèpè kí ló dé tẹ̀ ń pa àwọn kìrìsìtẹ́nì. ibi tí Buhari tó gbé wa dé la wà yìí, ẹ wo ẹ̀yìn ẹ̀ náà ní Katsina, ẹ wo tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. kábíyèsí ọba Rasheed Ọládọjà ẹ ní tẹ ẹ ní dààmú ẹ ní ṣiṣẹ́ ẹ ní ṣìrìn ẹ ní ṣìjẹ. Ọlọ́run sọ pé ẹ̀yin lẹ́yìn gbayì ọ̀rọ̀ Sunday Igboho, lóòótọ́ bàbá ẹ̀ lẹ́jẹ́, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbéra lọ ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Excellence Bọ́lá Ahmed Tinubu, iṣẹ́ mélòó ni Bọ́lá Ahmed Tinubu bàbá wa ni àwọn nìkan fẹ́ dárò. ìlà ń sọ pé tí ẹni tó tó ní gbà ò bá gbani kalẹ̀ ńgbà tán ná ni inú ẹ̀ dùn sí bẹ́ẹ̀ ṣe ń náyàn ni. ìgbésẹ̀ tẹ́ ẹ gbé yìí, àwọn ọba èmi jù ọ ìwọ ojú mi, àwọn ọba apatí tí ẹ bá ti fi jọ́kan gbéra oṣù mélòó lẹ gbadé torí pé wàá yín dá ni president ṣe gbọ́rọ̀ sí lẹ́nu. tó bá jẹ́ yìí náà jẹ́ ọba tí ò fúnra ẹ̀ ní ọ̀wọ̀, tí ò fúnra ẹ̀ ní regard, tó wà pé níbi ẹ̀ ló ń wọ̀ ìwàhálà lé ní wàhálà lọ́la, tó ń gbọ́ orúkọ yíṣàìdá yìí tẹ́ ẹni tó fi gbọ́rọ̀ sí lẹ́nu lórí ọ̀rọ̀ Sunday Igboho kò ní í gbọ́. ó mọ̀ pé olóṣèlú tó lọ́pọlọ ni. ìlà ń sọ fáwọn ọba wa pé ẹ try ẹ jẹ́ kíkiní ìwà ń bẹ̀. ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ̀ ń ṣe ò ní mínì. ara progress kan fọmọ Yorùbá ni bàbá wa Ládọjà ṣe. àní ẹ mú progress wá sílẹ̀ Yorùbá. ṣé bàbá wa kọ́lé ni legacy kan lélẹ̀. wọ́n wà lórí ìdájọ́ òdodo. tó bá jẹ́ Sunday Igboho jẹ̀bi ni àwọn fúnra wọn ò ní dìde. tí Sunday Igboho bá pààyàn ni, tí wọ́n bá bàn lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá gbá lọ́wọ́ ẹ̀, tó lọ kóòtù tí ò jàre, ibi tí bàbá wa Ládọjà wà ká jẹ́ bàbá fún Sunday Igboho jù bẹ́ẹ̀ lọ wọn à ní yọjú. àdèwà ń pariwo fẹ̀yìn ọba yìí, àwọn ará bàbá Sunday Igboho náà wá ń káàkiri ọlọ́dọ̀ yín, kò sí kan nínú yín tó tiẹ̀ wá ní ẹ jẹ́ àpè pàdé, ẹ jẹ́ gbogbo wọn gbéra. ìtí gbogbo yín ò lè papọ̀ nítorí àárín yín tí Ògún tẹ́ ẹ̀ lè jọ ṣe. torí gbogbo èèyàn ń ṣe congratulation èmi ń bọ̀ wá bá Sunday Igboho lóye Sunday Igboho sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ analyse eléyìí tán ìtàwọn ọba yẹn ò lè ṣe lọ́ba kan ṣe. tó bá wá yá tán irú ọba tó ṣe yìí wọ́n mọ̀ wá sọ pé àwa la jù lọ, àwa la ṣe kínní, kí lẹ ní tẹ́ ẹ fi jù lọ, làákàyè ni, ọgbọ́n ni, àbímọ̀, ìwé ni, owó ni, àbí kínní, èèyàn mímọ̀ ni, àmọ́. ọba míì náà tí wọ́n bá rí pátí ni ọba àṣòro lé ọmọ wọn sì wà nínú àkàn bọ́jà ń dùn wọ́n pò ti ṣẹ̀mí rí. àní ẹgbọ́n ọmọ yín lẹ̀ àìlọ́mọ búkú fẹ́ kó pàjẹ́ ẹgbẹ́ aṣọ pàtí wọ̀, àìlọ́mọ búkú fẹ́ kó pàjẹ́ ẹlẹ́jú kókókó. ìtẹ́ lókòbó yín ọ̀bọ̀ kò lè bọ́, ó lòun lè bọ́ gba abẹ́rẹ́, ṣé gba abẹ́rẹ́ ni wọ́n ní ọ̀bọ̀ ṣé ni wọ́n fi ń bímọ ni. ẹ̀wà dúró rìn tí Sunday Igboho rìn ìlànà ń sọ pé aṣòro ṣe bí ń tọ́lọ́run ò lọ́wọ́ sí, àdùn ṣe bí ń tọ́lọ́run ti parí. adúpẹ́ mo wá fi ètò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Rasheed Ọládọjà kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn nílùú mi. bẹ́ẹ̀ ni ọmọ akọni wa gbọ́dọ̀ ṣojo. lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, kì í ṣe gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ yín o. bẹ́ẹ̀ ni ẹ má jìnnà sọ́ba, ẹ súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, ẹ jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. kì í ṣọba nìkan ni mò ń sọ, mo kàn fi yẹn ṣe àpẹẹrẹ fún yín ni. Ọlọ́run rán yín sílẹ̀ Yorùbá, ẹ fọgbọ́n ṣe o.
iṣẹ́ dé tòrutòru béèyàn ó bàjẹ́ kọ́ mọ̀ dájẹ́. ẹ wá rántí wípé ẹ̀yin làwọn kan mọ̀ ọ́ sọ ẹ gbọ́ bó tún ṣe sọ̀rọ̀ ìgbéraga ẹ ti pọ̀ jù ó ti sọ̀rọ̀. ọlọ́run á dúró tì yín ogun tọ́lọ́run ti ṣẹ́ kò ní gbérí mọ́ ṣùgbọ́n bọ́mọdé bá ṣubú àwòwájú bágbà bá ṣubú yóò wẹ̀yìn wò ẹnìkan yìí jáwádé ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jẹ̀ mọ́ èèyàn mẹ́ta ò sì ní dúró méjì méjì apárí ò ní di ṣùkú bí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́ a kì í rìn láwùjọ ọ̀mọ̀dò àmọ́ rìn láwùjọ ọ̀mọ̀dò oyè yín ẹ parí ẹ o gbogbo ẹ ó parí sórí ìwọ̀n ara ẹni làámọ̀ nítorí ọ̀rọ̀ dátà kábíyèsí ọba Rasheed Ọládọjà àti gbogbo ọba ilẹ̀ Yorùbá a kú oríire lẹ́ẹ̀kan sí o gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho a kú oríire o àyà ti já àwọn ará bí báyìí ó kọ̀kan ṣoṣo táwọn ará bí ń gbọ́ tó ń já wọn lájà pàtìpàtì ọ̀kan ní tí ń bá ìyẹn mọ́gà àbíjẹ àbí kí ní alẹ́ oúnjẹ ṣé Sẹ́ríkì ní àbí tí ń bá gbòkó Sunday Igboho àyà mi àṣejì apá ọ̀jámọláyà bí ipa tiẹ̀ ọ̀jámọláyà bí òòṣà kan àdáyébá gbé kan lù kan fi kan ràn kan akósíniláyà bí kókó orin ọlọ́run ló dá ọbẹ̀ èèyàn kan. a kí gbogbo wa kó rere lẹ́ẹ̀kan sí ṣé wọ́n á gbọ́ lá lórúkọ tèmi o ẹ jẹ́ ká kí Sunday Igboho káàbọ̀ sílẹ̀ bàbá rẹ̀.